praise the Lord. Hallelujah. Let's settle down quickly. Ejakia joko ni kiakia. Let us pray. Ejakia gbadura. Father, in Jesus' name, Lord, we exalt your name this morning. We return all the glory unto you for giving us the grace to be in your presence this morning. And we appreciate you, Lord Father, for what you have done in our lives. Lord, receive our thanks in Jesus' name. As we are going to the Sunday school class, we commit the class into your hand, O Lord. The Bible says, the entrance of your word, it giveth light, and it giveth understanding to the simple. Father, let your word illuminate our life this morning in Jesus' name. That everybody under the auction of this teaching, our life will never be the same again in Jesus' name. That God, the word will come forth with power, with authority and anointing. And it will break every yoke upon our lives, upon our marriage, in the name of Jesus. Thank you, Father, because you have done it. And as many you are going to use for us this morning, O Lord, Father, you will use them mightily to your glory in Jesus' name. Thank you, Lord, because you have done it. In Jesus' name we pray. Good morning, class. Good morning, class. Last week, we started with this study on marriage. And we saw how, when one is of age, how you should pray to know the will of God in marriage. We went through prayer, introduction, engagement, and proper wedding. So this morning we want to look at a home now. That is husband and wife. What should bind them together? What they should be doing at home. In a nutshell, we want to look at the do's and the don'ts of a Christian marriage. So that is why we are looking at scriptural perspective of marriage. In the booklet being given unto us, that's lesson 619. 619, volume 48. Okay, iwe ikeko tutun si won sese fun wa. Eko 619. Because we are just being given the booklet, so we will open to that's for our memory verse. I don't know if there is anybody there that can recite it for us. To save our time, let's open to Hebrews 13. Hebrews chapter 13. Verse 4. So we will read it together after the count of two. One, two, go. Ki igbeyawo ki o ni ola laarin gbogbo eniyan ki akete si je alaileri nitori awon agbere ati awon panshaga ni olorun yo da lejo. Praise the Lord. Hallelujah. Our text will be taken from 1 Corinthians chapter 7. Amu ibikika wa ninu iwe Corinthians kini ori keje. And we will need a fast reader. Asin fe ni ti o le to read this text for us. First Corinthians chapter 7 verses 1 to 40. You were correct, Kenny. Ori
Orikeje lati ese kini. Yes, first read that, please. Now, concerning the things whereof ye wrote unto me, it is good for a man not to touch a woman. Nevertheless, to avoid fornication, let every man have his own wife, and let every woman have her own husband. Let the husband render unto the wife due benevolence, and likewise also the wife unto the husband. The wife hath no power over her own body, but the husband. And likewise also, the husband hath no power over his own body, but the wife. Defile ye not one another, except if it be with consent for a time, that ye may give yourself to fasting and prayer, and come together again, that Satan tempt you not for your incontinency. But I speak this by permission, and not of commandment. For I would that all men were even as I myself, but every man hath his proper gift of God, one after this manner, and another after that. I say therefore to the unmarried and widows, it is good for them if they abide, even as I. But if they cannot contain, let them marry. For it is better to marry than to burn. And unto the married I command, yet not I, but the Lord, let not the wife depart from her husband. But, and if she depart, let her remain unmarried, or be reconciled to her husband. And let not the husband put away his wife. But to the rest I speak I, not the Lord. If any brother hath a wife that believeth not, and she be pleased to dwell with him, let him not put her away. And the woman which hath an husband that believeth not, and if he be pleased to dwell with her, let her not leave him. For the unbelieving husband is sanctified by the wife, and the unbelieving wife is sanctified by the husband. Else were your children unclean, but now are they holy. But if the unbelieving departs, let him depart. A brother or a sister is not under bondage in such cases. But God hath called us to peace. For what knowest thou, O wife, whether thou shalt save thy husband? Or how knowest thou, O man, whether thou shalt save thy wife? But as God hath distributed to every man, as the Lord hath called everyone, so let him walk, and so ordain I in all churches. Is any man called being circumcised? Let him not become uncircumcised. Is any called in uncircumcision? Let him not be circumcised. Circumcision is nothing, and uncircumcision is nothing, but the keeping of the commandment of God. Let every man. Thank you. Read verse 39 to the end. Verse 39. The wife is bound by the law as long as her husband liveth. But if her husband be dead, she is at liberty to be married to whom she will, only in the Lord. But she is happier if she so abides after my judgment. And I think also that I have the Spirit of God. Praise the Lord. Hallelujah. Thank you. God bless you. Amen. From where we have read, we can see that the institution of marriage established by God made provision for one man, one wife. A ri wi pe igbekale igbeyawo gege bi Olorun se igbekale ni ibi ti aka yi ni wi pe okunrin kan aya kan. Not only that, it should be between a man and a woman. Ki se leyi nikan o nla si wa laarin okunrin ati obinrin. And it should be voluntary, the two of them, the husband and the wife, they should enter into it voluntarily, not by compulsion. And not only that, there should be no divorce between the two of them. After they have come together as husband and wife. And if there should be separation at all, it should be in a situation whereby the two of them married as unbelievers. And one of them get converted. And the other one says, well, I don't think I can stand all this, I'm going.
In that case, there's nothing the believing wife or the believing husband can do. Ni ipele yi ko si eni ti o gbagbo ninu awon mejeji boya oko ni tabi ara to ti gbagbo ni ko si un to le se. But there should be no remarriage. Sugbon ko si gbodo si won tun gbodo tun iyawo abi oko gbe mo. Another area when there could be separation is if the two of them married and takes 9 months, 8 months, but after marriage, maybe by 6 months or even 5 months, the wife gave birth to a bouncing baby child. That is to say, fornication has been committed before that marriage. Married cannot commit fornication. They can only commit adultery. And you see, o se igbeyawo ko le se ko le je po da ise agbere sugbon o da ise panshaga. And in a case whereby unexpected happens, abi ni pe boya ipele to je pe ohun ti o lero ti tele lo sele, maybe the wife dies or the husband, boya oko lo salaisi tabi aya, if they are to remarry, they should remarry but in the Lord. Not that where my wife is dead or my husband, then I'm free, I can go anywhere and take any woman or any man. No, it must be in the Lord. But my prayer is, as we have been joined together, no man, no woman shall put us asunder. And when it is time, because it's only death can separate us. And when that time comes, we will go home gloriously in Jesus' name. We now allow for questions now. Both last week and this one. So if you have any question, you are free to rise up and ask. Yes, my sister. Praise the Lord. Hallelujah. My question goes like this. It's a mother and father, that is the parents, have the right to force a boy or a girl. This is what the man you should marry. This is the woman you should marry. To extend that the girl or the boy has to run away to go anywhere he wants to go because he doesn't want to. They are forcing him or her to marry. Is it right for the parents to do so? The second one is, last week they taught us about everything. Maybe you want to marry and you are in church like this, and they ask you to go all that process, and you do it, you see that, okay, God himself has given you this husband or this wife to marry, and the wedding has taken place, you have married and you are there. So my question there is, what God has given you, now part of the family and maybe your neighborhood, the area, they will be mocking you. Look at the man in marriage, look at the woman in marriage. They will be worrying you to extend that you will not even feel happy. My question is, if you know that God has given you a husband or a wife and people from the family around you are mocking you, it make you feel unhappy, do you have right to confront the family that trouble you or people around you to maybe warn them or anything? So these are my two questions. Thank you. Ibere sa won mi wa nbere na ni wi pe won bere pe le bere meji akoko ni wi pe ni gbebe fun awon obi nisin pe won wa fe mo ni kokon ni dodon wi pe fun omo won lokunrin tabi lobirin pe won wa oko ati aya fun pe eni ti mo fe ko fe re omo yo si fe won nitori be iru eni be o wa sa lo won wa nbere wi pe se o tona fun awon obi yi lati fi pa mu omo won lati fe ni si awon fe ko fe. Ibere keji ni wi pe
fun apere ni eko ti ako lose to koja ni igba ti eyan ba ti tele gbogbo awon ipele ipele se se tele lati gbagba yori adura titi ro ni be ti olorun fi yan fun to de mo pe o olorun yo fohun o de la gbogbo awon ilana yi koja ti o si wa gbe yawo ton sugbon awon ebi won wa bere si ni bu won bere si ni dojuko ninu ile ti ninu idile ye ati awon aladugbo na to be ge ti inu re ni be ko dun won wa bere pe se o tona fun re ni be boya lati le koju ebi yi abi ko tona. Praise the Lord. Hallelujah. I think I've already said concerning a young man and a young woman that want to marry, there should be no compulsion. It's the man that prayed and the woman prayed. The two of them will be led. So the issue of parents saying, this is the person you should marry. I cited my own example last week when they were confronting me, who do you want to marry? Who do you want to marry? And I said, why are you asking? Say, there's one woman down the street selling clothes. That's the person I want you to marry. And I said, it's okay. Now, if any parent, and if you are parents today, please leave this young man and young woman. Let them pray and pray through. Don't choose for them. Why? Because by the time there will be challenges in the family, who can settle such problems or challenges? Are you the parent or God? When there are challenges, they will be able to consult heaven again. They talk to God. God, what's the problem? You are the one that gave me this woman. You are the one that gave me this man. So why this, why this, why this? They will be able to challenge God. But if it's the parent, what can the parent do? So please, don't let us force a man on a woman on our words, and it shall be well with us. Amen. As it shall be well with us. Amen. Mo ti so saju tele wi pe ko si afipamuse ni igba ti okunrin ati obinrin ti won ba fe darapo awon mejeji lati gbagba yori adura fun ra won pe gege bi obi won o ko tona fun won lati ma mu eyan wa pe eni bayi ni mo fe ki o fe mo si fe ara mi sapere ni ose to koja wi pe ni igba ti o to akoko fun mi lati gbe yawo won ma so fun mi wi pe ta lo fe fe gan won wa so mi won ni ki lo de ose pe won si ni enikan ni isale oja nbe yen eni ti won fe ki n fe mo ni ko boro nitori na awa gege bibi obi loni boya wa nibi ko tona fun wa lati ma so pe eni bayi ni ki omo wa fe eni bayi la fe ko fe sugbon ka fe awon eje sile kan fe awon awon eniyan sile be lati gba igba yori adura nitori pe ni igba ti ipenija ba de ninu idile na won le pada to olorun to yan won fun ra won lo lati le fun idasi tori pe won o le pada sodo obi fun idasi ninu ipenija kokan. The second question. On what basis are they being despised? Is it the woman is not beautiful enough or what? Maybe you need to say more. Why are they mocking them? Give the mic to her. If you want a mic. No. In this case now, it's like they hate the woman. They do what? And they hate the woman that the man married. Okay. And also, some parts of the family also don't like the man. So okay, they started troubling them. You don't supposed to marry this one. You look at the man you marry. Look at the woman you marry. I mean, troubles everywhere. Mocking and so, my question is, maybe you can confront them and tell them. I understand, I understand. You see, one thing is, when you marry according to the will of God, as a man, as a woman, you should be prepared for war. Why? Now you marry according to the will of God, not according to their will. So you have no business with them. Tori na o ni okowo kankan pelu won mo. Once you love your wife, niwon igba to ba ti feran aya re, you love your husband, to feran oko re, and you are not going back to them for gari or for accommodation, o si pada to won lo pe fun wa gari o abeje fun wa legbe. So what business have you with them? To okowo ke o so nkan to ba da yin po. Let them mock you. Je kon ma pegan re. Let them despise you. Je kon ma kegan re. So far you are with God. One with God is what? Majority. So these are the problems we have today. And man, let me say today that
you should detach yourself from the apron of your parents. Ẹ jẹ́ kí n sọ eléyìí lónìí pé fún àwọn ọkùnrin pé o ní láti já ara rẹ gbà pátápátá kúrò lọ́wọ́ àwọn òbí rẹ. I'm not saying you should abandon them. Mi ò sọ pé kí o pa wọn kò pa wọn sí. But when it comes to issue of your home, ṣùgbọ́n tó bá dé ìpele ti ìdílé ti rẹ, you should be able to stand. O nílò láti lè dá dúró. You should have backbone. Onílẹ̀ láti lè ní ìdádúró ti rẹ. This is what I want for my home. Ohun tí mo fẹ́ fún ìdílé mi rè. This is how I want to rule my home. Bí mo ṣe fẹ́ darí ìdílé mi rè. Not according to how they want you to rule your home. Kì í ṣe ní pé bóyá bí àwọn òbí rẹ ṣe fẹ́ kí o darí ìdílé rẹ. Likewise, the wife. Bákan náà ni ìyàwó. This is my own home, mom. This is my own home. Ìdílé tèmi rè. There was a case like that when the father of the boy that just where they say, look, I will send you out of this house if you are still going to remain with this woman. Irú irú ọ̀rọ̀ báyìí ṣẹlẹ̀ tó jẹ́ pé nígbà tí ọkùnrin náà tó ṣe ìgbéyàwó tán sí bàbá rẹ̀ ń sọ pé òun yóò lè jáde kúrò nínú ilé tó bá ṣì wà pẹ̀lú obìnrin yìí. And that is another case. Ìpele mìíràn tún rè é. You want to marry? O fẹ́ gbéyàwó. Go and get your own accommodation. O ní láti jáde kúrò ní bàbá rẹ lọ gba ilé ti rẹ. He said the man will leave the father and the mother and cleave. Wọ́n wí pé ọkùnrin náà yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì darapọ̀ mọ́ aya rẹ̀. But by the time you get married and you still remain in your father's house. Ṣùgbọ́n ìgbà tó bá ṣe ìgbéyàwó tán tó ṣì wá tún wá wà ní abẹ́ òrùlé bàbá rẹ̀. Definitely you will be in trouble. Dájúdájú rẹ̀ níbẹ̀ yóò ní ìṣòro. Because they will want that woman to be their servant. Torí pé wọ́n fẹ́ kí ìyàwó tó ṣẹ̀ fẹ́ yìí kó di ẹrú wọn. And if the woman says no. Tí ìyàwó bá wá sọ pé rárá. Then you are in problem. Wàhálà ṣẹlẹ̀. So you want to marry, please get an accommodation of your own and settle there. Tó bá fẹ́ gbé ṣe ìgbéyàwó ní láti gba ilé ti rẹ kí o ti gbà ní ilé ara ti rẹ. And if you love your woman, if you love your man. Tó bá fẹ́ràn aya rẹ tó fẹ́ràn ọkọ rẹ. You always agree together. Ẹ ní láti lè máa fi ohun ìṣọ̀kan papọ̀. Let your voice be the voice of your wife. Jẹ́ kí ohun tìrẹ ọkọ kó jẹ́ ohun aya rẹ. Before you do anything, agree and conclude. Kí o tó ṣe ohunkóhun ẹjọ́ fohùn ṣọ̀kan kí ẹjọ́ dúró lórí nǹkan. So that when they are confronting you, you will not say one thing and your wife is saying another thing. Torí ní ìgbà tí wọ́n bá wá dojú kọ, òní máa sọ nǹkan mìíràn tí aya rẹ̀ á máa sọ nǹkan mìíràn. And it shall be well with us. Yóò sì dára fún wa. It shall be well with our families. Amen. Sister, are you okay? Sister? Are you okay? All right. Praise the Lord. Okay. Hallelujah. My question goes thus. As we hear that they said, what God has joined together, let no man put asunder. And the wife will leave her parents and cleave to her husband. Also, the husband will leave his parents and cleave to his wife. That there are no more two, they are one. As a Christian family, is it biblical for them to have a joint account? Praise the Lord. Ó ní àwọn arákùnrin wá ń bèrè náà ni wípé gẹ́gẹ́ bí bíbélì ṣe sọ pé ọkùnrin yóò fi àwọn òbí rẹ̀ sílẹ̀ yóò sì darapọ̀ mọ́ aya bákan náà pẹ̀lú aya pé àwọn méjèèjì wọn kì í ṣe méjì mọ́ ṣùgbọ́n wọ́n ti di ọ̀kan pé wọ́n ń bèrè pé gẹ́gẹ́ bí ìdílé kìrìsìtẹ́nì pé ṣé ó tọ̀nà fún àwọn méjèèjì láti ní ilé ìfowópamọ́ ẹyọ kan ṣoṣo. Well, it depends on what the two of you agreed upon. Ó dá lé lórí ohunkóhun tí ẹ̀yin méjèèjì bá ti fohùn ṣọ̀kan lé lórí. If there is faithfulness, if the wife is faithful and the wife is, if the man is faithful, the wife is faithful, why not if you agreed? Tí ọkọ bá jẹ́ olótìtọ́ tí aya jẹ́ olótìtọ́, kí ló dé táwọn méjèèjì tí wọ́n bá ti lè fi ohun ṣọ̀kan papọ̀? And even if you want to operate joint account, like me and my wife now, whatever she's having in her account, I know. We don't operate single account, but whatever is in her account, I know. Whatever is in my account, she knows. She gives me her ATM card, go and do this thing for me. So we are so open. Ní fún àpẹẹrẹ fún èmi àti aya mi torí pé ohun tó bá wà nínú ilé ìfowópamọ́ wọn mo mọ̀ ọ́ ohun tó wà ní tèmi wọn mọ̀ ọ́ torí pé a finú tọ́ra wa a mọ ohun tó ń lọ láàrin ara wa ohun wa sì ṣọ̀kan. So if the agreement is there. Tí ìfohùn ṣọ̀kan ìbá wà níbẹ̀. It's not sinful. Kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. But maybe I can chip in an amendment. Bóyá mo lè sọ fi eléyìí kún. If the husband is a working class and the wife is a working class, why not create a separate account whereby maybe at the end of the month you will be putting so much, the wife will be putting so much,
And this will help you to take care of so many things in future. Out of that account, you take care of the children's school fees, you take care of visitors, you take care of feeding at home. So you are free. You are still operating your own account. The wife is still operating her account. So, niru ifowopamọ ti oto yi e o lo lati fi tojo opolopo nkan boya owo lewe awon omo ni lati fi tojo aleto yin lati fi boju to awon nkan miran ni onikaluku lo si ni ile ifowopamọ ti e loto so bakan na. Even at times you may not be available and the wife is available. Nigba miran gan oko le ma wa ni tosi ti o je pe aya lo wa ni arowo to. And they need money. Ti won si nilo owo. So what do you do? The wife, we can easily go to that account, withdraw so much and carry on the whatever she want to do. A je irorun fun aya ru ara be lati lo si ile ifowopamọ yen lati gba owo lati fi se ohunkohun ti won ba fe se nile. But all these things depend on what you couple agreed upon. Sugbon gbogbo ti a n soro dale lori ohun ti oko ati aya ti won ba fi ohun isokan le lori. So if you have it, it's not sinful. Ti eniyan ba ni ki se ese. Because you are how many? Tori pe a je melo eyo kan. Are you okay? Okay. Praise the Lord. Ibere ti mo fe bere ni te so ni ijejo bi pe ti eyin tokotaya won lati mura won lo si odo baba ebi won bi pe aya ti mo fe ni oko ti mo fe ni sugbon to ba wa je bi pe ona jinjin ti mo le de ni ojo ti ona oko abi aya to ba je ti won ba jo lo to si je pe awon obi alaigbagbo ni won se mo le nipa oye wa sun o eyun eni ekeji ni bi pe ngba ti won ba n ba ti en teni mo won jo gbodo ma soro papo nbo ni won ti le duro se ayo lo le oko lo lo soro ni o abi oko lo si le aya nbo ni won ti fe ma duro do jiroro. Thank the you. Question our mommy is asking is that, the first question is that, when we have been told last week that the intending couple has to take each of them to their own parents, and she's now asking that if the parents are staying in a far distance place, that what happened in that situation and the parents are unbeliever and they now go to the parents' house and that's okay, it is late, they cannot go back that same day to their destination. Okay, this is a room for both of you to sleep. What will happen in that situation? And secondly, the second question is that when we have been told last week that during the time of courtship, both of them have to talk together.
pe foju ta awon omo re o foju ta awon omo re e mo kan ti yan tun mo si. He said, my servant, take care of the youth. Why? Because there is a peer pressure. What do you mean? Satani, own daughter, we pay kini, lati ri won mu. Ibi to de ti ri won mu ju na ni wi pe kan se nkan ti Olorun fi le ko yan sile. Esma, just Olorun funra re gan o ro eyan si mi ranse Olorun ti ki se omo ojo ye pe ranse mi boju to awon odo eyi to je pe gbogbo ala mo nkan ti eleyi tun mo si because even the youth, there is a peer pressure that is the devil is after them in order to make them to do what is contrary to the will of God. Praise the Lord. Hallelujah. Mo ni awon apere to po gan. I have so many examples. Power of Lord. By the grace of God. Deeper life. Timo join when I was still a bachelor, or when I was still single. Oh, ran mi lowo gan. Tori pe o je ki mo wi pe si sa fun ese ki se tori ti pastor tabi gio sugba tori ti ni tori ara mi tori wi pe ni is like mortgage your future. It's like pe kina poruko e
ìyàwó náà lè sọ wípé wàhálà ọmọ wọ́n ti pọ̀ jù mi ò lè pín ọmọ kí ọmọ mi ò pẹ́ kọ́mọ kan máa disturb mi lóru ẹyọ kan ti tó but it's not the will of God. Number one, o ní ká máa bí si ká máa rẹ̀ si. Number two, o ní pray the Lord, o ní ọmọ ní olúwa. Ìwọ kọ́ ló ní àwọn ọmọ wọ̀nyẹn. Àwọn tí wọ́n ní overseas lọ́hùn either kíjọba ṣòfin tàbí káwọn sọ wípé a ò ní bímọ ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n ń dá. Pray the Lord. Hallelujah. Ẹ̀ṣẹ̀ ńlá ni. And therefore, tọ́lọ́ bá sọ pé òkè ká máa bí si ká máa rẹ̀ si ìyẹn mí pé kéèyàn di ẹlẹ́dẹ̀ kalẹ̀. Pray the Lord. Torí mú kí ni tí wàhálà ẹ̀ bá dé. Ọlọ́run fún wa ní wisdom láti apply. Gẹ́gẹ́ mo ṣe sọ fún wa wípé a ò lè máa gbé ara wa kalẹ̀ irú tèmi sìn mo kàn lórí ọ̀fẹ́ gbà ni telling you. How? Let me explain. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún wa wípé we were very very rich then. Ká ní pé mo lọ ṣe mistake kájọ wípé ó kéré pé báwo wá ni.
Ni ketene sekese nbe. He withdrew. Wo afa seyin. But me too, I felt bad that Emi na inu mi wa baje. Because that day it was on a Thursday and I was ready to come to church. Tori ojo yi je ojo Thursday ti mo si nmura lati wa si ibi bayi. So by the time I now said and I'm going to church now. Mo wa so pe mo wa joko mo ro pe mo de nlo si ile ijosin. And this is a conflict already. Eyi se ija lo ti sele. So that spirit just told me, if you go to church you only go o nsere lo ni o, ko si nkankan to le ri gba. Emi ya wa so mi pe bo se nlo yen, you are just going there to play, you cannot receive anything. So I now sat down, I felt very bad. Mo wa joko, inu mi baje. I said, what can I do? God help me. Mo ni kini mo le se, Oluwa ran mi lowo. So that spirit said, okay, what is brokenness? Emi ya wa nbere lo mi pe kini iwo pale. And when I was in my former church in MFM, I was one of those people that taught that topic, brokenness. Ni ijo ti mo ti kuro jo MFM wa lara awon oluko to ko awon eyan ni ibo pale. Whenever I want to summarize it, I usually say brokenness is when somebody has wronged you, has insulted you, and you can still go back to apologize. Emi wa fun ni akori ti temi wi pe akojopo re ni pe ti iwo pale tumo si pe ti eniyan ba se si o to se on ti o da si o tu je pe iwo fun ara re na lo tu pada lo ba eniyan lati lo tu ba ni waju re. So that spirit said, okay, that's it, now you do that. Emi ya wa so mi pe okay, itumo re niyan o ya lo se be gege. I said, God. Amo wa pe Olorun. I said, okay, I stood up. Mo wa dide. And I went to my husband. Mo wa lo ba oko mi. I knelt down. I said, Daddy, I'm sorry. Mo ni baba e ma binu. To a sort of annoyance that I charged at you back. Ni no ibinu ni mo lo je kin soro pada si se yin. He said, but you have not offended me. Awon wa dan pada pe sugbon o de se mi o. It is me that has offended you. Emi le ni to se o. It is me that supposed to say I'm sorry. Emi lo ye kin so pe ma binu. I said, whatever the case may be, I'm sorry, just mo accept it. Mo wi ko ti ko ba sele e ma binu. So at that stage I had peace inside me. Ni ipele yen mo wa ni alaafia ninu okan mi. And I now decided, it was late, I said I must still get to church. O ti n pe o ma ni sugbon ma de bi bayi. So by the time we got to church, but I sat at the back there. Mo wa wa leyin. I just want us to learn. I was said, so Daddy just said some people should come out. So maybe one something. I was one of those people that came out. Na Daddy wa sise ranse wa ni pe ki awon kokan jade, emi na wa jade wa mo sugbon mo wa leyin. Where I was standing there. Ni ibi ti mo wa duro si. I noticed that Daddy came down from the altar. Mo wa ri pe Daddy so kale latori pepe. Came to where I was standing. Won wa si ibi ti mo duro si. And he shook my hands. Won si gba mi lowo. I said, so I have passed a test. Mo wa wi pe se pe mo ti bori idanwo kan niyan bi. Daddy did not talk, he did not say, he just shook my hands and he went back. Won o so nkohun o, won kan gba mi lowo, won si pada. Praise the Lord. Hallelujah. So what I'm saying is, in a situation like that, if you go and if I should report to another unbeliever or somebody, they say nkan to ko yen gan se o, da ma ti e gba fun. To ba pe I now go out and report, mo wa lo fi ejo yin sun elomiran to ti e wa tun je alaigbagbo ni. You now tell me that what your husband have done, don't agree, it is very wrong. But when you allow the spirit of God to lead you, sugbon to ba gba emi Olorun laye lati dari re, and you do what he wants you to do, to si o wa se ohun ti emi Olorun fe ko se, ile to ye ko gbona jijiji a ko tutu ni. The house that's supposed to be hot will just be cool. Praise the Lord. Hallelujah. So for a lot of our mothers that are here, that the husband, they are not still yet born again. Fun awon mama wa ton to wa nibi to je pe boya awon oko won won o ti dasun bi. We must learn to be very patient. Ani lati ko bi a se ni suru. Very submissive. Bi a se teriba. As Yoruba said, Yoruba proverb, I'm very sorry that I'm saying that in presence of our fathers, and that okuta abi suru o le se okuta jina. According to the adage, that patience can cook stone. So if you allow patience, a lot of things will be in place. Bẹ́ẹ̀ tí a bá gba sùúrù láàyè, yóò mú kí ohun gbogbo kí ó tò bó ṣe yẹ kó tò nínú ilé. Praise the Lord. Hallelujah. Amen. Our mommy has said it all. Àwọn ọmọ mi wá ti sọ gbogbo rẹ̀. Before you can be able to do this. Kí o tó lè ṣe eléyìí. Galatians chapter 5.
Ìwé Galatia orí karùn-ún. You must display all the fruit of the spirit. O gbọ́dọ̀ ní àwọn èso ti ẹ̀mí yìí. And as a genuinely converted wife at home. Gẹ́gẹ́ bí aya tó ti di àtúnbí nínú ilé. Your unbelieving wife is your first, should be your first convert. Pé ọkọ rẹ tàbí aya rẹ tí ò tí dàtúnbí òun ló gbọ́dọ̀ jẹ́ ní àkọ́kọ́ tó gbàlà. And it shall be well with us. Yóò sì dára fún. Our home will be meaning heaven here on earth in Jesus' name. Amen. Pé ìdílé wa yóò jẹ́ ìdílé aláyọ̀ nínú ayé yìí. Let's rise up to pray. Ẹ jẹ́ kí á dìde fún àdúrà. Let's commit ourselves into the hand of the Lord today. Ẹ jẹ́ ká fi ara wa lé Ọlọ́run lọ́wọ́ ní òwúrọ̀ yìí. You are enduring marriage instead of enjoying it. Ṣé ló kàn farada ìgbéyàwó rẹ kàkà kó jẹ́ kó máa gbádùn rẹ̀. Pray this morning. Gbàdúrà ní òwúrọ̀ yìí. Lord, come into my home today. Olúwa wá sínú ìdílé mi lónìí. Hallelujah. Praise the Lord. Hallelujah. I join contribution of mommy wa ba I join. Do we enjoy the contribution of our mommy or not? It's just his practical experience. Èyí jẹ́ ìrírí. Láti fi hàn pé nǹkan tó ń dènà àdúrà wa jù nìyẹn. For us to know that that is most of the things that hinders our prayer. Then born church. You are coming to church. Tọkọ bínú sí aya tàbí tí ìyàwó bínú sọkọ. That the husband is angry to the wife or the wife is angry to the husband. Tàbí sọ pé ẹ̀yin ọmọ wọ̀nyí ẹ̀ ní múra kíákíá ẹ̀yin ọmọ olórí kìnìún kan gbé múra kíákíá lọ ṣọ́ọ̀ṣì. Ah, pásọ̀ tún máa sọ̀rọ̀ sí ẹni lè jẹ́ kí pásọ̀ máa sọ̀rọ̀ sí yàn. Olórí kìnìún kan ẹ má bọ̀ ní ṣọ́ọ̀ṣì jàre. You get angry over your children and begin to use insultive words against them. Ṣé àdúrà irú àdúrà bẹ́ẹ̀ báwo ló ṣe máa ń rí. That kind of prayer, what is the result? Ibi tí Sátani ti ń mú ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. That is the area the devil is capturing many people. Òun la ṣe gba fi àyè gba tíṣe lówùúrọ̀ yìí kó má sí excuse anybody. That is why we have allowed this teaching to take the shape he has taken this morning so that there will be no excuse. Ìyàwó àtọkọ nínú ṣọ́ọ̀ṣì. Husband and wife in the church. Nígbà tí wọ́n máa rojọ́ ẹ̀rí kìnìún kan ẹ̀wojú ẹ̀ kìnìún kan even ní ṣọ́ọ̀ṣì bẹ̀. Even inside the church they will be using abusive language against one another. Nínú ṣọ́ọ̀ṣì wọ́n dẹ̀ fẹ́ jà nínú ṣọ́ọ̀ṣì. And they want to quarrel to fight. Kí ló máa ṣẹlẹ̀ nínú ilé. What will happen at home? Nígbà tó bá yá wọn sọ pé àdúrà ò gbà. Later they will say prayer is not being answered. Wọ́n máa tọjú lékiri. They will be going here and there. Tá a fi bọ́ sọ́wọ́ until they fall into a false prophet. Lórúkọ Jésù òní wọ wàhálà. Amen. Mo ní òní wọ wàhálà. Amen. Tí èrè àyẹ̀ bó bá ti settle. Ẹni pé àbẹ̀sẹ̀ eré pàdúrà nú ìjọ ẹjú tàtẹ̀ ìwà lọ. If that area is being settled, we see that we begin to see the result of prayer in this assembly more than ever before. Kí ìyàwó no matter the situation kó tẹríba fún ọkọ rẹ. That the wife no matter the situation should be submissive to the husband. Kí ọkọ kó ṣe kí ni. Even the husband to do what. Kó fẹ́ràn ìyàwó ẹ. To love the wife. Ẹni mo wo owó tá a máa dá ní ṣọ́ọ̀ṣì. Gbogbo ẹ̀ ìwọ náà òun ti sọ pé àjẹ tiẹ wọn lọ kó àjẹ ní tẹtẹlẹ ó dẹ bọ ṣọọṣì má dènà àdúrà mi jáde àjẹ á dẹ wọ ṣọọṣì praise the Lord. Hallelujah. Lórúkọ Jésù gbogbo omi tí èṣù ti rí wa mú lórúkọ rẹ olúwa yóò fòpin sí. Amen. Every area that the devil is capturing us, cheating us, the Lord will put an end to it. Yes, let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Our heavenly Father, we thank you very much. Okay, we should continue. Okay, praise the Lord. Hallelujah. So let's continue talking to the Lord. Fi rẹ oníkálukú, ẹ má bínú sá. Gbogbo omi tí Sátani tó ti rí oníkálukú jẹ, àtẹ̀mí náà ni o, àti ìyàwó mi, àti àwọn ọmọ, àti gbogbo wa pátápátá, ká bọ́ lọ sọ̀rọ̀ pé Olúwa, mo ti rí rẹ̀ báyìí, mo ti rí kíránpọ̀ orúkọ ẹ̀, mo ti rí píkṣọ̀ mi. Àbá àti ìrí oníkálukú àṣà tó ní pé gbogbo wa bá ṣe ń gbọnyẹ, oníkálukú ń rí tiẹ̀ mú bẹ̀. Àbẹ́ ẹ̀kọ́ má cover rẹ̀ o. Don't cover yourself. Àwọn ọ̀rọ̀ ìpò dọ̀dọ̀ lásán o. This one must not go in vain. Ẹ yẹ ká bá bàbá sọ̀rọ̀. Let's talk to God. Talk to him. Báyìí kí Sátani kò rẹ o jẹ. Don't allow the devil to cheat you. Bá bàbá sọ̀rọ̀ pé o ò ní gba ìbínú láyè mọ́. Talk to God that you will not allow anger again. O ò ní gba orí kunkun mọ́. You will not allow stubbornness again. O ò ní gba agídí láyè mọ́. You will not allow headiness again. Ó ń dènà àdúrà lọ́pọ̀lọpọ̀. It hinders prayer a lot. Ọkọ̀ ẹ gbàgbọ́ tàbí kò gbàgbọ́. Ìyàwó ẹ gbàgbọ́ tàbí kò gbàgbọ́. That is no excuse. Gẹ́gẹ́ bí ìwà ṣe kọ́ wa, kò sí excuse. No excuse. It's no excuse to you whether your husband is a believer or not, or your wife is a believer or not. Ọlọ́run fẹ́ lù ẹ láti yí ìyàwó ẹ padà. Ọlọ́run fẹ́ lù ẹ láti yí ọkọ ẹ padà. God wants to use you to change your husband and also use you to change your wife. Ọlọ́run fẹ́ lù ẹ
And the Lord wants to use your patience and your prayer to change your children. It is not the pastor that will talk to your husband for you or to talk to your wife or your children, but it is you yourself that God will use in one way or the other. You have got married to him or her already. Don't call him an heel-lock person again. It's a sin. Talk to him. Basoro. In Jesus' name we pray. Amen. Our Heavenly Father, we thank you very much today. We are grateful unto you for what you have opened our ears to hear today, what you have opened our eyes to see today. Father, in the name of Jesus, we are grateful today. Accept our praises in Jesus' name. Amen. Even for you to be in this program today, in this service today, you are blessed already. And I pray in the name of Jesus, the grace to be the doers of all we have heard today. Give and grant unto us in Jesus' name. Amen. And in all the areas of our lives where devil, Satan, enemy have been cheating us today, I pray, Lord, that the wisdom, the knowledge, the understanding needed to guide against all these areas, the Lord will give unto us in Jesus' name. Amen. In our homes, in our families, devil will not have inroad again in Jesus' name. Amen. Our Father, all every home that are not witnessing the peace of the living God today, I pray as a result of this study, we will go back home and make necessary amends in Jesus' name. Amen. Father, we thank you. Thank you. As we continue in the service, continue with us. Amen. Thank you, because I know you have answered. Thank you, Lord. Jesus' name, I pray. Amen. That second